Abiyamọ tòótọ́, àṣé ṣẹranko ṣe ènìyàn, ìṣe ènìyàn náà ní ṣe ẹranko. Ẹ wo ẹdìyẹ yìí, ẹ wò ó, ẹ rí ọmọ tó wà lábẹ́ rẹ̀, ẹ rí pé ọmọ yìí ó ti fẹ́ ga tó ìyá rẹ̀. Síbẹ̀síbẹ̀ ẹdìyẹ yìí kò fi ọmọ yìí sílẹ̀. Gbogbo wa náà la sì mọ̀ pé tí ẹdìyẹ bá yẹ́yin tó bá pa ọmọ, tó bá yìí bá bẹ̀rẹ̀ sí ní dàgbà, ẹdìyẹ á bẹ̀rẹ̀ sí ní já ọmọ rẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ìyẹn ẹdìyẹ yìí ó kò fi ọmọ yìí sílẹ̀. Òun gan kò yẹ́yin mọ́ látìgbà tó ti bímọ yìí. Ìyàlẹ́nu ni pé gbogbo ọmọ tí ẹdìyẹ yìí pa, gbogbo rẹ̀ pátá ló tán lẹ́yìn rẹ̀. Àyàfi ẹyọ kan ṣoṣo yìí tó kù lẹ́yìn rẹ̀. Bóyá àṣá ló gbé wọn ni o, àbí nǹkan kan ló pa àwọn ọmọ yìí jẹ ni o, kò sẹ́nì kankan tó mọ̀. Ṣé ká wá sọ pé torí rẹ̀ lẹ́dìyẹ yìí fi kọ̀ tí kò fi ọmọ yìí lẹ̀ ni? Ẹ wo bí tọ́mọ yìí ti dàgbà dé. Ìpèníjà kan ló wà lára ọmọ ẹdìyẹ yìí o. Èmi wá ròyìn pé bóyá torí rẹ̀ lẹ́dìyẹ yìí fi láàánú rẹ̀ tí kò fi ọmọ yìí sílẹ̀. Ìpèníjà ọ̀hún ni pé ṣé ẹ rọ́mọ tó wà lábẹ́ ẹdìyẹ yìí? Nǹkan kan mú ọmọ ẹdìyẹ yìí lẹ́sẹ̀, bóyá okùn kan ló lọ́mọ lẹ́sẹ̀. Okùn yìí wá jẹ ọmọ ẹdìyẹ yìí lẹ́sẹ̀ títí tí ẹsẹ̀ ọmọ ẹdìyẹ yìí fi gé. Ẹ jẹ́ kí n lé ẹdìyẹ yìí kẹ́ ẹ bá lè rí tí mò ń sọ dáadáa. Ẹ jẹ́ kí n súnmọ́ dáadáa kó bá lè dìde, kẹ́yìn náà bá lè rí pé ìpèníjà wà lẹ́sẹ̀ ọmọ ẹdìyẹ yìí. Ẹ jẹ́ n súnmọ́ dáadáa. Ẹ̀yin náà ti rí báyìí. Ẹ rí pé ọmọ ẹdìyẹ náà kò lè dìde. Ìyá rẹ̀ sì ti dìde, ó ti lọ síwájú. Ìpèníjà tó wà lẹ́sẹ̀ fún un, ẹ rí bó ṣe dàgbà tó. Ẹ rí pé ẹsẹ̀ rẹ̀ kan ti gé báyìí. Ẹ rí pé ẹsẹ̀ rẹ̀ kan ti gé. Okùn kan ló lọ sí lẹ́sẹ̀ tí kò sẹ́yàn kan tó tètè mọ̀ láti lè yọ okùn yìí kúrò lẹ́sẹ̀ rẹ̀ tí okùn yìí fi gé ẹsẹ̀ rẹ̀. Síbẹ̀síbẹ̀ ìyá rẹ̀ kò já a sílẹ̀. Ẹ wò bí ọmọ ṣe dàgbà tó lẹ́yìn ẹdìyẹ yìí. Ẹ̀yin náà ti rí báyìí. Àṣé ọ̀rọ̀ ìyá lára ọmọ wàsá kọ́. Àṣé ìgbìyànjú ìyá lára ọmọ wàsá kọ́. Ẹ̀kọ́ ńlá pàtàkì ló jẹ́ fún wa. Gbogbo ẹni tó bá bímọ kó gbìyànjú kó tọ́ ọmọ rẹ̀. Gbogbo ẹni tó bá bímọ, ẹ má fi ọmọ yín tàfàlà. Ẹ má wò yín pé ọmọ yín ti dàgbà kẹ́ ẹ já a sílẹ̀. Ẹ má wò yín pé ọmọ yín ti dàgbà kẹ́ ẹ jù ú sílẹ̀. Ẹ mójútó àwọn ọmọ yín, ẹ tọ́ wọn títí kí wọ́n fi tójú bọ̀. Nǹkan ọ̀sìn lásán ó mójútó ọmọ rẹ̀ títí ọmọ rẹ̀ dàgbà, ó tún láàánú ọmọ rẹ̀ lójú. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ á máa ní àánú àwọn ọmọ wa lójú. Ẹ má jẹ́ á máa bá wọn pòwe pé alágẹmọ ti bímọ rẹ̀ tán, àìmọ́ jókòó sọ́wọ́ ọmọ. Ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa, ká tọ́ wọn débi tí ẹ̀rù ò ti ní bà wọ́n. Ẹ wò bí ṣe ń sáré tẹ̀lé ìyá rẹ̀ lẹ́yìn. Gbogbo ibi tí ìyá yìí bá ń lọ náà lẹ́dìyẹ yìí máa ń tẹ̀lé ìyá rẹ̀. Ìyá rẹ̀ náà kò yẹ́yin mọ́, ó sì ń tọ́jú ọmọ rẹ̀. Ẹ wò ó, mo mọ̀ pé ẹ ti rí ẹ̀kọ́ kan sí ìkejì lára èyí tí mo mú wá fún yín lọ́jọ́ tèní yìí. Abiyamọ tó bá fẹ́ jẹun ọmọ kó gbìyànjú láti tọ́ ọmọ rẹ̀.